بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. يا عشاق النبي السلام عليكم ورحمة الله وبركاته. Akawama ya akibugbe yan ya wa nínú Islam. Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa, Ọlọ́run kó gbàdúrà wa. Kó ṣàlékún gbígbàdúrà ìbádà wa, Ọlọ́run má ṣà gbà fún wa. Gbogbo bí a kù síwájú Ọlọ́run má ṣà ṣàánú wa lórí ẹ̀. Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run. Naam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ lérí ọ̀rọ̀ hikmatul yawm, òun lọ̀rọ̀ ní máa jẹ́ al-hikmatul yawm. Ẹ̀kọ́ tá fẹ́ mú lónìí. Hikma yẹn, ẹ̀kọ́ tá ń wí tá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Tí wọ́n bá mu, wà pẹ́ lé ọkọ, wo obìnrin. Tí wọ́n ọkọ bá mu, wà gbádùn ìyàwó ẹ̀. Tọ́mọ bá mu, á jèrè bàbá ẹ̀. Tí bàbá bá mu, á jèrè ọmọ ẹ̀. Tá àfà bá mu, àfò Súfí, àfò Sálàfí, àfò Súnní, àfà oníkiní, gbogbo tó bá lè wù kó gbé dání, tí kálukú bá ti mú wà yìí mọ́, yóò wà òkè. Yàní environment wa yóò conducive fún gbogbo wa láti máa gbé, kò ní sí jàgídíjàgà, kò ní sí jàgídíjàgà, kò ní sí wàhálà kankan, kò ní sí wà bí ìwà òun náà ni ẹ̀kọ́ tá kọ́ lára àwọn ọmọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Hassan wal Hussein. Hassan, Ànábì fẹ́ràn àwọn ọmọ yìí púpọ̀. Ànábì fẹ́ràn Hassan, Ànábì fẹ́ràn Hussein. Àwọn méjèèjì máa gùn mọ́lẹ̀ gan tí ń bá ń kírun lọ́wọ́. Kana yarkuba ala zahri rasul wa huwa fi salat wa huwa fi sujud. Ó máa gun eré Ànábì mọ́lẹ̀ tá Ànábì bá ń kírun lọ́wọ́ sallallahu alaihi wasallam. Wa rafa'a an-nabi min sujudi raf'an khafifan. Ànábì ó sì rọra gbé dìde pẹ̀lẹ́pẹ̀lẹ́ kán má bàa ṣubú. Ibi tó fẹ́ràn wọn dé, Ànábì á tún máa sọ pé Allahumma, Ọlọ́run, inni uhibbu Hasan. Mo máa love Hasan yìí o. Fa ahibbahu, ẹ máa bá love ẹ̀. Ma bá love ẹ̀, bẹ́ẹ̀ mi náà ti like ẹ̀ yìí, ẹ like ẹ̀. Wa uhibbu man ahabbahu, mo tún wá fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi fẹ́ràn rẹ̀, èmi náà ń fẹ́ràn ẹ̀yin náà. Sallallahu alayhi wa sallam. Hasan, àwọn méjèèjì àti Hussein dakhala masjid ar-rasul sallallahu alayhi wa sallam. Wọ́n wọ masalasi Ànábì njọ́ kan, fara'a shaykhan ajuza yatawadda wa la yuhsinu al-wudu', la yuhsinu wudu'ahu. Àfáà bàbá àgbàlagbà kan wá ń sàlù àlá, wọ́n rí bàbá wọn ò rí àlù àlá sí dáadáa. Waqala Hasan ni waqala Hussein bá sọ pé fandura hadha shaykh fa kayfa yatawadda. Brother mi wo àfáà yìí bí tí ń sàlù àlá. Ṣé mọ̀ pé àwọn ti gbẹ̀kọ́ lọ́dọ̀ Ànábì, torí wọ́n máa ń rìn wájú Ànábì, wọ́n máa ń ṣeré lọ́dọ̀ Ànábì, wọ́n ti mọ bá ti sàlù àlá. Pọ́mọ àfáà ò ti mọ bá ti kal Kùránì, bí ó ti mọ bá ti bá èèyàn sọ̀rọ̀, bí ó ti mọ bá ti wùwà tí ò ní tako sálàbà bẹ́ẹ̀ ń ta. Bẹ́ẹ̀ làwọn ọmọ yìí ń ṣe. Wọ́n wá rí bàbá òun kò rálù àláṣe. Bó ti wá rálù àláṣe, wọ́n ni madha naf'al, báwo láti máa ṣe tí bàbá yóò fi mọ̀ pé òun ò rí àlù àláṣe. Hassan wá ní Hussein, ó ní al-nunabbihahu, ẹjá lọ sọ fún pé kò rí ṣẹjọ́. Aw nunahhirahu, ẹjá lọ dọ̀rẹ̀ ká sọ fún ká correct ẹ̀. Fatafakkara Hassan fi hali yasir. Hassan wá ronú pẹ̀lú ìṣesí tó dáa tí ò ní mábùkù dání. Ọ̀nà tá gbà sọ fún bàbá yìí tí ò ní mú ẹ̀tẹ́ dání, tí ò ní mú pa yẹpẹrẹ ẹ̀ dání, tí ò ní sípa abúyẹ́ ẹ̀, abúbàbẹ́ ẹ̀, a ló ń ṣe èrè, a ló ń ya wèrè, a ní kíní kan ọ̀nà. Ó wá ẹ̀kọ́ tó bá fẹ́ ṣe wà sí àbó fẹ́ ṣe dáwà, ẹ̀kọ́ táwọn ọmọ Ànábì yìí lò. Àwọn ọmọ Ànábì nìyẹn ò tún wọ́n ní ẹ̀sìn ju gbogbo wa lọ. Tán ní ẹ̀sìn, tẹ́sìn wá látọ̀dọ̀ ẹ̀jẹ̀ wọn, tọ́lọ̀ ń fi ẹ̀sìn rán bàbá àyà wọn. Àwọn méjèèjì inú ni. So ẹ̀kọ́ tá fẹ́ kọ́ lára wọn nù ni Hassan wá ronú nírọ̀rùn pé madha tara fi dhalika fi hadha ar-ra'y, kí lórí sí làákàyè tí mo fẹ́ sọ yìí. Law aradna ila hadha shaykh an yahkuma baynana ayyuna ahsana wudu'an. Ká lọ ọ̀dọ̀ bàbá yìí náà, ká lọ sọ fún ipe kó bá wa dájọ́ ẹni tó má lọ aláṣẹ láàrin àwọn méjèèjì, tó rọ́mọ kéèkéé ni wọ́n. Ọmọ kéèkéé tí ò fẹ́ rágbàfin, tí ò fẹ́ rágbàfin. Ó ní Hussein wá ní hadha ra'yun Hasan, ó ní ìlàkà ìdòmú ọ̀hún dá. Àwọn méjèèjì wá lọ́dọ̀ bàbá yìí wọ́n ní ya sheikh, bàbá
atahkum baynana ayyuna ahsanu wudu'an dákun torí Ọlọ́run bàbá yìí báwa wo ẹni tó máa lò aláṣẹ jù láàrin àwa méjèèjì. wa qama Hasan fatawadda, Hasan wá sàlù àlá fa ahsana wudu'ahu, ó wá rí àdó alẹ́ ṣe dáadáa. wa qama Hussein fa fa'ala mithla ma fa'ala akhihi, bí Hussein náà dìde òun náà sàlù àlá dáadáa, ó ṣe bí ẹgbẹ́ náà bó ti ṣe. wọ́n kọ́ọ̀lá bàbá yẹn mìíràn hùnà níbẹ̀ yẹn bàbá yẹn wá rí pé òun ò rí àlọ́ àlá ṣe, ó rí pé àwọn ọmọ yẹn sàlù àlá dáa ju tòun lọ. wọ́n fi làákàyè bá a sọ̀rọ̀, wọ́n fọgbọ́n bá a sọ̀rọ̀, wọ́n fọpọlọ bá a sọ̀rọ̀, wọ́n pariwo mọ́. bàbá yẹn wá rí pé ana la uhsinul wudu', èmi gan mi ìrálù àlá ṣe báyìí. laqad allimtumani ma lam a'lam, ẹ ti ń tí ìmọ̀lẹ́ fi mọ̀ mí yìí, nǹkan tẹ́ ṣe yìí innaha madrasatun nabawiyatun, naha madrasatun tarbiyatun madrasatun nabawiyatun islamiyya. Tarbiya ẹ̀kọ́ tẹ́ fún mi yìí ẹ̀kọ́ tí yín kọ́, ẹ̀kọ́ tọ̀dọ̀ Ànábì ni, ẹ̀kọ́ tọ̀dọ̀ Ànábì ni, ẹ̀kọ́ Islam òun lẹ fún mi yìí. ẹ̀kọ́ Islam tá bá fẹ́ uslubu dáwà wa kò sí bí ká pariwo bí ẹ̀hàn náà o, kò sí bí ká ṣe bí wèrè o, kò sí bí ká máa pariwo mọ́ yẹn. ẹni tó fẹ́ ṣe dáwà fún tó bá pariwo mọ́ kò ní gbà, kódà kó fẹ́ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní gbà mọ́. kíbúrì ìyàwó gbóhùn náà ẹni àbẹ́ni tó bú bá bẹ́ẹ̀ kó tó ṣe dáwà fún, ó máa ta sí bàbá tiẹ̀ náà. ẹni tó bú yẹ tó dẹ̀ ló ń ṣe wá sí, ókè wá sí wo wánu. ẹni tó bú ẹgbẹ́ ẹ̀, ẹni tó bú fámílì ẹ̀ kò ní gbà, wọn náà fẹ́ retaliate tí wọ́n bá ń sọ máa lè, tí wọ́n bá ń sọ máa lè kí bàbá mi kẹ́gbẹ́ má bàa jẹ́ ló fi bí mi, báwo ló ṣe ń bú mi tí ì ní dá padà. ládàá padà kódà kí kó jẹ́ pé ó ga tó báyìí á sọ kalẹ̀, torí yóò gùn yẹn pé bàbá mi ló bú yìí. àmẹ́ni tó bá ta sí bàbá ẹ̀ kò ní ta sí bàbá rẹ̀, torí pé man sabba, Nábì ní man sabba aba ahadin faqad sabba aba, ẹni ó bá bú bá bẹ́ẹ̀ nìkan bá bẹ́ẹ̀ ló bú. fún di eléyìí gbogbo jama, hadhihi hiya asalibu da'wa, àwọn ọ̀nà tá a lè gbà máa ṣe dáwà wa ní tí ò ní mú wàhálà dání, tí ò ní mú fìtínà dání. ká tẹ̀lé àwọn ọmọ Ànábì lóbìnrin, àwọn ọmọ Ànábì lóbìnrin tí wọ́n ṣe wáàsí fún wa yìí, nínú ẹ̀kọ́ táàrí mú bẹ́ẹ̀ nìyẹn. bó ti wà nù tírà lágbé kalẹ̀ kọ́lọ̀ mọ́sàsà tún ṣe gbogbo wa. a dúpẹ́ fún gbogbo àwọn bàbá wa lọ́tún lósì nílùú Ìlọrin bíbá yìí, àti gbogbo ẹ̀yin ọ̀rẹ́ àwa talamiz ní all around the world tẹ́ ń pè from here Malaysia, especially ní Cairo, gbẹ̀yìn àfáà Cairo. a dúpẹ́ fún yín púpọ̀, jazakumullahu khairan jaza, lérí ọ̀rọ̀ tó lọ tẹni ẹ ṣe sùúrù, àtàwọn àbúrò tẹni ẹ dáadáa wa, àtàwọn kinní kan tó. a dúpẹ́ fún gbogbo yín, jazakumullahu. ẹ̀yin tẹ́ gbà pé gbogbo tí wọ́n sọ nípa wa kò rí bẹ́ẹ̀, a dúpẹ́ fún yín. ẹ̀yin tẹ́ gbà pé kódà nínú ẹbí ẹni ó gbà pé ò rí bẹ́ẹ̀ àtẹni tó gbà pé ó rí bẹ́ẹ̀ náà, a kí yín, a dúpẹ́ fún yín. a dúpẹ́ fún yín, jazakumullahu khairal jaza. jaza'an wafin amalukum, déédéé tó ṣe déédéé yín nínú ẹ̀san Ọlọ́run san kó wá bó ti jẹ́ nù ni. àmọ́ kò sẹ́ni tí wọ́n bu abẹ tí ò ní tara, kò sẹ́ni tí wọ́n fẹnu kàn yẹ́ ẹ̀ tí ò ní tara. so fún di eléyìí bàbá wa rí nǹkan kan tí ń go wrong láàrin ara wa, kí ni mahakama wà nílẹ̀ fún ilé ìdájọ́? ìjọba gbélé ìdájọ́ kalẹ̀ náà, ká lọ court, bó bá wù ọ lọ sharia court bó bá wù ọ lọ court mi. àmọ́ ká máa pariwo ara wa lórí kíní, ká máa búya aláya torí pé dátà àbó ráyè. ẹ má jẹ́ àmọ́ ṣe báwọn, ẹjá máa lo ẹ̀kọ́, ẹjá lo làákàyè. àwọn ọmọ Ànábì tó yẹ kó tán máa ṣe wọ́n ṣe é gbé, àwọn eléyìí ni wọ́n lo ẹ̀kọ́ pẹ̀lú àgbàlagbà yìí. táwa ní àwa tá à ní lo ẹ̀kọ́ pẹ̀lú àwọn àgbàlagbà tá a bá fẹ́ kọ́ ọmọ páwọn náà lé níjọ́ tá a bá dàgbà, ẹni tọ́lọ́run bá ní ọ́ dàgbà, bá a bá fẹ́ kọ́ ọmọ páwọn náà lé ká páwọn àgbàlagbà lé. ó ní tí ìmọ̀ iye àbùkù ó dijọ́ tí wọn náà bá dàgbà, tọmọ tí ò tó ọ tí ń bá ń kàn lábùkù lóòótọ́ mọ iye àbùkù. Ọlọ́run níjà kábùkù láíláí. adúgbò fún gbogbo àwọn bàbá wa àgbàlagbà nílùú ìlú yìí tí wọ́n pè máa lọ sí wá sí báwọn yẹn ni bó ti ń ṣe, wọ́n ti jágbọ́ wọ́n fi yín lẹ̀, àwọn ṣe báwa ní ń bú jọmọ̀ bú wa fílẹ̀. adúgbò fún gbogbo yín, dídákẹ́ èyí tá a sì dákẹ́ yìí náà ń júwe pé aláṣọ lérí ìkọ́ alẹ́ni tí ó bá wa wí, ẹlòmíì ò lẹ́ni tí ó bá wí, so you can do anyhow. Ànábì kò ní tìjú bí yóò bá ti lẹ́ni tí ó bá wí. Ànábì sì ní idha lam tastahi fasna ma shi'ta, tó bá ti ní tìjú mọ́ ṣe nǹkan máa ṣe tó bá wù ọ lọ́nu ayé lókù kó lè jìyà tí ó kún dáadáa. Ọlọ́mọ ṣe wa lóníyà ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ dá sọ tí all over the world tẹ́ ń ọlọ́run ṣàánú wa bó bá wá rẹ́ nìkan tó ṣe nǹkan kan fún ọ lọ́ọ́ mú náà nígbà tó kú òòlè ìyẹn gba nǹkan lọ́wọ́ rẹ̀ ó ṣàbúrú fún òòlè bójú ẹ̀ jáde náà kọ́ wá mú tọ̀hún fún ọ àwọn èèyàn ya wèrè débi kí yẹn ṣe jàǹbá fẹ́ nìkan kó mọ̀ mú àmọ́ kankan á jáde sórí afẹ́fẹ́ kó kàn máa ṣẹnu báyìí ẹ má jà ṣe bẹ́ẹ̀ ọlọ́run kó bá wa tún ìsìláàmù ṣe kó rẹ bídíà ṣaitan kó ra ẹlẹ̀ kó bá wa gbé ẹ̀sìn ga atẹni tí ń ṣe àfàwọn sáwí atẹni tí ò ṣe sáwí gbogbo wa ọlọ́run làájọ ń wá ọlọ́run já bá ń bi tó lérè kó má fìyà jẹ wá lórí ẹ̀sìn yìí kó ṣàánú wa kó ṣe ń tàn fẹ́ fún wa wala la ilaha illallah wala muhammadu rasulullah sallallahu alayhi wa sallam allahumma ansur al-islam wal muslimin allahumma a'idh al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin ودمر أعداءك أعداء الدين وجعل هذا البلد بلدنا هذا آمنا مطمئنين وسائر بلاد المسلمين اللهم اصلح أحوال المسلمين في كل مكان برحمتك يا أرحم الراحمين لا حول ولا قوة إلا بالله العلي العظيم والسلام عليكم ورحمة الله وبركاته.